Mo tún kí yín káàbọ̀ sórí ètò yín ètò wa ìtàn àti òwe Yorùbá tòní rèé o. Ká sọ òtítọ́ kò ní kádàbọ̀ ó mọ́fò, bá a bá purọ́ títí ẹyẹ oko ń lọ. Gbogbo wa la mọ̀ ẹyẹ tí à ń pè ní àdàbà, a mọ̀ yí pé iṣẹ́ rẹ̀ ni kó máa fò láti ibìkan sí ibìkan. Ká wá torí pé à ń sọ òtítọ́, bí n bá ti sòótọ́ àdàbà yóò ní irọ́ o. Bá a sì purọ́ látàárọ̀ dalẹ́, ẹyẹ oko ó ṣe kí ni? Yóò lọ. A lè lo òwe yìí fún àwọn tí ó bá rò wípé nígbà tí àwọn bá ṣe ìwà tàbí táwọn hùwà èké, ìwà ọ̀dàlẹ̀ làwọn tó lè níyì. Purọ́ níyì, ẹ̀tẹ́ ní mú wá. Ìyẹn lè parọ́ láti fi ọmọnìkejì rẹ̀ sínú ìgbèkùn tàbí láti bọ́ lọ́wọ́ ìjìyà kan. Bó bá bọ́ lọ́wọ́ ìjìyà eléyìí, yóò bọ́ sí eléyìí tó tún jù yẹn lọ tàbí kó bọ́ sí ìjìyà ọba àdániwáyé Elédùmarè. Ẹ jẹ́ á kún fún òtítọ́, ká sì kún fún òdodo nínú gbogbo tí a bá ń ṣe. Ká máa rántí wípé ká sọ òtítọ́ kò ní kádàbọ̀ ó mọ́fò, bá a purọ́ títí ẹyẹ oko ń lọ. Ire o.